This is the town with the best akara in the entire country. Ìdí tí àkàrà Oshu fi yàtọ̀ sí àwọn àkàrà tí wọ́n ṣe ni pé Oshu gangan ni orírun àkàrà títà. This is Akara Oshu, and it's one of the favorite snacks when you're traveling around Nigeria. If you're conversant, when you're going from Ibadan to, let's say, cities like Ilesha or Adekiti, you pass through the President Ojua University and you see a lot of women having Akara in paper wraps. So this is actually the town where this Akara originates from. I don't know when they started to make this Akara, but I'll be going over to talk to the woman who owns this store and she will tell me more about it. Akara. Ẹ jọ̀ọ́ kí lorúkọ yín mà? Orúkọ mi ni Aláké Deborah. Aláké Deborah. Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ iṣẹ́ àkàrà yìí? Iṣẹ́ ilé tí mo ṣe iṣẹ́ àjogúnbá ni. Torí pé kí ni màmá mi ni wọ́n kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Nígbà tí màmá mi kú, màmá mi náà tó wá ń ṣe. Tí màmá tèmi gangan tó wá kú, èmi ti ń ṣe bẹ́ẹ̀ tó máa kó bí going to 20 years. Ṣé nìkan ti ń ṣe? Ó tó bí 3 years bẹ́ẹ̀ ni mọ́mí kan ẹ̀ṣẹ̀ náà. Ṣé ẹ mọ̀ ìgbà tí àwọn ará Oshu bẹ̀rẹ̀ sí máa ń díkàrà níbí báyìí? Ẹ dá ibà ni. Mo gbọ́njú bá iṣẹ́ àkàrà lóṣù torí àlejò ni mọ́mí ní yáàyà tèmi àlejò ni wọ́n àti Èkìtì ní yáàyà tèmi ti wá. Àwọn náà wá ṣiṣẹ́ nílẹ̀ yìí. Èmi gbọ́njú bá iṣẹ́ àkàrà lọ́wọ́ àwọn òbí mi. Báwo ni àkàrà yìí ṣe yàtọ̀ sí gbogbo àkàrà tí àwọn èèyàn máa ń ṣe nílé? Ìdí tí àkàrà Oshu fi yàtọ̀ sí àwọn àkàrà tí wọ́n ń ṣe ni pé Oshu gangan ni orírun àkàrà títà. Bí àwọn àdè ṣe máa ń pèsè ẹ̀wà tiwa, ó yàtọ̀ bí àwọn kan ṣe máa ń pèsè ẹ̀wà tiwa. Nígbà ìwáṣẹ̀ àkàrà ti Oshu kọ̀rú ni wọ́n máa ń pè. Wọ́n máa ń di ní ńlá tó yẹ pé ìgbà yẹn téèyàn bá jẹ ní ìtàtàwà gbọ́ pé téèyàn bá jẹ ẹyọkan ẹ̀ ó máa mú mi ti dá lẹ́nu nígbà tí àwọn olú ìyá tèmi tí ń ta àkàrà. Ṣùgbọ́n ní ìsìn ọ̀làjú ti dé, bí ọ̀làjú náà ṣe dé sí náà ó yàtọ̀ sí àkàrà tí àwọn kan ń tà níbò mi. Àwọn kan báyìí ṣíbí ni wọ́n fi ń bu àkàrà wọn sínú. Láti ayébáyé ọwọ́ ni àwọn máa ń bu àkàrà tiwa sínú tó pé kí í ṣe olómi, àkàrà Oshu kì í ṣe olómi. Ata àti àlùbọ́sà òun ni àwọn máa ń fi sí àkàrà wa tó máa ń pọ̀ jù. Àwa ìlò magi lẹ́nu iyọ̀, ata, àlùbọ́sà tàbí máa ń pèsè àkàrà wa. Ìrẹ̀ tí wọ́n máa di àkàrà wa tí ò ní mọ̀ pé ó ń di àkàrà. Kò dẹ̀ síbi tí wọ́n ti wá ń di àkàrà wa. Àwọn míì báyìí tó máa fẹ́ ṣí ilé wọ́n á bẹ àkàrà. Ẹlòmíì bá fẹ́ ṣe pàdé ó máa bẹ àkàrà. Ẹnìkan kan láì tí tó bí ọdún láì tí ju èyí ẹ̀ lọ báyìí ẹnìkan mú àkàrà Oshu a ṣe bí kéèkì ó fi pìsẹ́ǹtì àwọn èèyàn ó fi pìsẹ́ǹtì ẹ̀gbẹ́ as a cake a modernize ẹ̀ bí kéèkì ní àkàrà ó fi pìsẹ́ǹtì ẹ̀gbẹ́ fún birthday bí ó ṣe jẹ́ àkàrà wa yàtọ̀ sí àwọn àkàrà tí àwọn èèyàn máa ń ṣe orí Oshu gangan ni orí ìrìn àkàrà. Ó fi yé mi pé ẹ pọ̀ ní ìbàyí tẹ́lẹ̀ ẹ jọ. Àwọn táwa ní ìbàyí tẹ́lẹ̀ àtó ogójì kò dẹ̀ sí pé kò sí ìjà kò sí ìta kò sí gbọ́n mi sí omi tó tí ó bá kú díẹ̀ káàtó fẹ́ nìkan ẹlòmíì àtúgbò ẹ̀wà tí ọjà nígbà tí mo wí àwọn mọ́tò Àbújá tí wọ́n ti ṣe express tó wà lẹ́yìn wa àwọn mọ́tò Àbújá Kano àwọn mọ́tò tó máa ń kọjá lọ sápá ọ̀tún àti apá òsì Oshu wa jẹ́ gẹ́gẹ́ bí ibi tí èèyàn máa ń dúró sí wọ́n á jẹun wọ́n á mu nígbà tí mọ́mọ́ àti express wa dé tó wá di pópin wa sí méjì wọn làwọn kan fi wá lọ sí Òtútùà tí wọ́n lọ dúró síbẹ̀ ṣùgbọ́n àwa kan wá ní Oshu ṣùgbọ́n Oshu yìí gangan ó ní orírun àkàrà.
I observed that the procedure for making our beans was quite different, as the beans were pretty much more smaller. So I decided to ask her how she went about the method. Odidi lára, àwa gbé lọ sílé ẹlẹ́rọ, àwa wẹ, kó bá lè tètè mọ́ láti fọ̀. Ẹ̀rọ yẹn ò lọ́kùn mọ́. Ẹ̀rọ yẹn ò máa kò ní ìlọ́kùn náà. A gé níwọ̀nba. Kó bá lè tètè yára láti fọ̀. Torí lódìdí yẹn kò ní yára láti fọ̀. Wọ́n tẹ́ bá ti wẹ díẹ̀. Ìyẹn ni pé ẹ̀wà líle lẹ máa kó lọ sílé ẹ̀rọ. Ẹ̀wà líle la máa gbé lọ sílé ẹlẹ́rọ. Bá a bá ṣe rà á láti ọjà la ṣe máa gbé lọ sílé ẹlẹ́rọ. Ẹlẹ́rọ ló máa bá a wẹ. Tó bá bá a wẹ tá a bá fọ̀ tán, a ṣe máa wá tún gbé pa lọ sílé ẹlẹ́rọ. A ṣe máa fi ata sí àti àlùbọ́sà. A máa ń lo ata báwà tàbí rodo. A máa lọ sí. Tá a bá tó wá gbé wá láti ilé ẹlẹ́rọ, ẹlòmíì wà tí ì jẹ àlùbọ́sà, tí ì jẹ òdìdí àlùbọ́sà. A máa rí àlùbọ́sà lọ́tọ̀, a máa ṣe rodo lọ́tọ̀. Ẹlòmíì sọ pé òun fẹ́ àlùbọ́sà, a máa bá fi ata nìkan sí. Ẹlòmíì sọ pé àlùbọ́sà àti ata. Ẹlòmíì sọ pé òun fata, òun fẹ́ àlùbọ́sà. In another episode, we'll be taking a look at another popular traffic snack and how a woman out of poverty turned extremely ripe plantain into a favorite roast snack now called Ikire.